But Ibrahim. Yes. I'm coming to you. No, I'm not leaving. I'm going to go to the house. 50,000 naira. Eba agbola oba to be Allahu Akbar. Alhaji Hassan. Mo lo pe a je duro kokan na. Bo no wa but awon ti la ro. Ten yo kani. Ana fi 10,000 naira ranse. Yeah. Sir, Allah, ọpọlọpọ àwọn ẹláyé o ọlọ́mọye kí a fẹ́ iṣẹ́ ṣe wọn ọlá kòríánì kẹrí ọlá àna ọlọ́ àti tó tóbi ọlọ́ àwọn kọta ṣe ní oṣù ọlọ́mọdàlú àláyà o ọlọ́dàkùn bá ń bàdá fún wa o ọlọ́run rọ àwọn ará palestine lójú ọ gbogbo àwọn tí ń bẹ lọ́hùn abóyún ayé aláìsàn ọlọ́dàkùn mọ dáradá o ọlá kòríánì kẹrí ayé wájú dá ọrùn wájú dá inú sàárè wa ọlọ́run ṣàánú wa bẹ inu ilese rọba na ṣugbọn la hawla wala quwwata illa billahi gbogbo nkan ti awọn baba sọ ẹ jẹ ka maa rántí ọlọrun o nitori ìtọ ọlọrun